Hello. Báwo? Wọ́n lè ṣe lè lọ kọ́ta pólì láì sọ fún Fẹ́mi Adébáyọ̀. Ẹ mọ̀ pé òun lálága wa, èmi tẹ̀lé ni. Òun ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ pè kó tó di pé ẹ mọ̀ pé wípé ẹ lọ kọ́ta pólì. Ìgbà náà wà ńkọ́. Ṣé kò yẹ kẹ́ ẹ sọ fún ni? Wá. Èmi ò lẹ́nu ń bẹ̀. Fẹ́mi Adébáyọ̀ ló lẹ́nu ń bẹ̀. Òun lálága wa. Tó bá ti díjọ́ mi, ẹjọ́ ọmọ gbọ́kẹ́ tó kó o. Wọ́n bà sí rí lélẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o, kò burú. Ó dàbọ̀. Ẹ káàsán ẹ̀gbọ́n mi. Ọlọ́run kọ́ ní kẹ́ ẹ dá mi lóhùn. Kí la tún rí gbọ́? Ẹ̀hún tèmi bá wá fún ni wípé ẹ̀gbọ́n mi ta lẹni tó gé igi ìrókò tó ń bẹ lójú odò Yáláró. Irú béèrè wo ló ń béèrè? Èmi mo ní nǹkan mi, èmi mo sì gé. Ṣé kó tún mọ béèrè o? Ẹ̀gbọ́n mi, ẹ̀yin lẹ́ni nǹkan yín. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin lẹ́sì gé lórí ilẹ̀ bàbá wa. Mo ní kó mọ̀ sọ bá mọ́. Orí ilẹ̀ bàbá wa kọ́ bàbá wa ti lọ́ǹtì ẹnu. Èmi mo sì wà lórí ẹ̀ lọ́wọ́ báyìí. Ilẹ̀ mi ni. Bàbá wa ti lọ́ǹtì ẹnu. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin lẹ́sì wà lórí ẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ̀gbọ́n mi ò ṣeré yìí hun mo yọ̀ǹda rẹ̀ fún yín. Kọ́ má bàa sọ wípé wàhálà tọmọ yìí ti pọ̀ jù mo yọ̀ǹda yín fún yín. Ṣé wàá rí un kìlọ̀ tí mo fẹ́ kì yín lọ kẹ́ ẹ la etí yín kẹ́ ẹ máa gbọ́ o. Ṣé ẹ rí igi apá tí ń bẹ ní yànà hẹ́rẹ́ ẹ̀gbọ́n mi tí n bá fi lè kófìrí yín níbẹ̀ dèbòdèbò pé mo rí ẹsẹ̀ yín níbẹ̀ ẹ̀gbọ́n mi o bó bá ṣe pé ìyá kan náà ló dẹ̀jẹ̀ léèmí àti yín lórí ẹ jẹ́ n rí ẹsẹ̀ yín níbẹ̀. Ṣé ẹ rí bí wọ́n ṣe gé igi ìrókò òun bẹ́ẹ̀ ni wọ́n ṣe gé yín sí méjì tí mi bá ṣe bẹ́ẹ̀ ẹ sọ pé mi ń ṣàjẹundekú mo fún yín lẹ́yìn. Ìwọ ni wọ́n gé. Lọ́sàgá, ọmọ yóò mú kékeré mọ́ o. Yọ́ bà mí bẹ̀, yọ́ gbà. Ikú nílé mi bà wá, orí mi kọ̀ ọ̀hún, àyà mi kọ̀ ọ̀hún, kọ̀ǹkọ̀ ní mẹ́kọ̀. Àrùn nílé mi bà wá, orí mi kọ̀ ọ̀hún, àyà mi kọ̀ ọ̀hún, kọ̀ǹkọ̀ ní mẹ́kọ̀. Ìwọ Jẹ́ndẹ́kú, ọgbà pẹ̀lú ayé pé méjì, bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ọmọ burúkú kan máa dà láàmú. Ṣé bí bá jáde ń gbàlẹ̀ àfọ̀rọ̀gbàlẹ̀ jìn? Tálágẹmọ tẹ́rẹ́ bá gorí ewé. Adùn àjímọ̀ pé wò. Àfi òní wọjà kí gbogbo ojú ọmọ wà fún. Ìrẹ́kú wẹ́wẹ́ ní wọlé tiẹ̀ ń kúlúkúlú. Ìrà àfẹ̀rẹ̀ bòjú awẹ́ tiẹ̀ ń wọ́n jùrù. Adé akẹ́kọ̀ọ́ ṣoṣo èjìwòrì. Tọ́lá gbòòròjà àwọ̀ wọn lé ọlọ́fin. Jẹ́ndẹ́kú dẹ̀yìn lẹ́yìn mi lónìí o. Mo ní kó dẹ̀yìn lẹ́yìn mi. Afẹ́fẹ́ bá fẹ́ kí máa kangi oko láàánú. Tó o bá fẹ́ wọ́n bẹ̀ ọ́ sí méjì ni. Jẹ́ndẹ́kú.